Abíọ́dún ọmọ Aládéṣọ̀yìn inú ọmọ pé nígbèjègbè ẹjọ́ ogún ọdún o òní ọjọ́ ìkíní oṣù kíní ọdún níṣàyájọ́ ọjọ́ tó délé ayé àṣọdúnmọ́dún níṣàwọ̀ àṣọdúnmọ́dún o àṣoṣùmọ́ṣù níṣàwọ̀ àṣoṣùmọ́ṣù torí ọdọọdún ìlà àrọyẹ ọdọọdún ìlà àròrù àṣẹ Ọlọ́run Olódùmarè ni ọmọ Ilaramokin o ọmọ Ilaramokin ṣe bẹ́ẹ̀ bí àrèmọ ṣíṣe Ilaramokin ṣíṣe iyán iná gúnrọ àbọ̀ ọmọ pé òlára làkọ́bí òdu àkẹ́ ló fẹ̀ òpó lẹ́rìn lọ pẹ́ ti mú díṣọ̀ kọ̀ọ̀kan mórí ṣe méjì ebẹ̀ náà ti rán lọ́fín kan ti ìraró ebẹ̀ náà ti mú kèrègbè méjì dẹ́mú àjìgún ọlọ́fin ọmọ Ilaramokin o ọmọ akóró mẹ́fà ṣe lọ́rí ìjọ ọmọ agbọ́mọlígi kẹ́ẹ̀jẹ̀rẹ́ ṣòkòtò òdì rẹ̀ àbọ̀ ọmọ pẹ́yìn lọ́mọ aṣọ́rò kọ ògbẹ̀ríkò ọmọ ajá àbí àrẹ̀rà ọmọ ajá àbí ìbọn ẹni wọ́n pò kí láwọn bàbá rẹ̀ ó ti ṣe yìí o lórúkọ lọ́rùn ọba ó fọwọ́ pawú wá sì tún fèrègì jóbi níwòyí àmọ́dún kọ́lọ́run ọba ó ti bùkún sí i fún ọ nínú ohun rere gbogbo láṣẹ àdáni wáyé.